sir. Yes, hallelujah, sir. Ejo ma binu nigbati en lulu lekan a le dayin duro. A pe ni ni first Sunday. Gbogbo te de nlu yen ni gbogbo wa na njo si tinu wa na dun. So e ma binu pe asai gba koko yin. I need yin because in ten lu yi. Ejo se le lo pe ni apala ni abi bata abi kilele yi. Ilu ti mo gbe dani ni won pe ni ilu gangan. Ilu gangan. Ejo e dani je ki won ri kini e. Ilu gangan ni won pe ile ti mo gbe dani. Ah opa ni won pe ile ti mo gbe dani. Sugbon opolopo ni ode oni ni won mo uruko ti won pe. Ifun opolopo awon eyan lo nlulu. To je pe gbogbo awon kini teri, gbogbo awon kan teri lo ni uruko ti a ma pe won but won mo. Sugbon mi ni asiko tori pe mo ni play. Ti fe lo play nsin mo ti n pe oga mi ti n pe mi te ba n gbo nipa olutunji gospel lati ibadan ti wa on wa si sharaton on wa play sugbon on ti fe pe mi pa won sa n duro na ni pe balayo ayan se sugbon o si aye pupo ejo kini mo le se fun so that ka won yan le tun ri one or two things ti a ma mu wa fun le. Okay e se gan ejo kilo o ko yin a ma n gbo Hallelujah, Sheyi, Anyan, Iwo, Amo, Okoyin, Gangan, Iwo, No, Okoyin. Oru, Kwantite, Mi, Gangan, Ni, Oluwa, Sheyi, Omo, Sunday, Ogo, Yinka, But, Ni, Dilu, Omo, Mankwe, Mi, Ni, Anyan, Sheyi, Awon, Kande, Mankwe, Mi, No, Ni, Another Place, Omo, Mankwe, Mi, Ni, Hallelujah, Mi, No, Ni, Mo, De, Tunje, Up, Balayo. Ejo, Sheyi, Lu, Ilu, Anyan, Leti, Wa, Sheyi, Ili, Anyan, Leti, Wa, Ni, Abiba, Wo. Won, Ken, Lulu, Ni, Le, Wa, O, Won, Lulu, Ni, Le, Wa, won de se ilu le wa sugbon lojo teni mo dupe lowo olohun mo nse ilu mo ntalu mo lulu mo de te fe ilu ni yara kekere kan mo de tun ni moto kekere kan so mo fe yawo mo lawon mo dupe lowo olohun fun ore ti olohun se fun mi iyen ni pe in ti e gbe dani o tun le muyan se orire awa ro pe awon to ba nlele lo ma nlulu ilu te ri actually mo lawon to je pe won je student ti mo n teach ni tutorial bi won se ma lulu sugbon leni opolopo ti jade ni university opolopo si wa nbe ti won de depend lori iya won abi baba won to je pe every weekend won ma lo si show won ma lo play won ma gba 10,000 won ma gba 20,000 ti won ba tun lowo fun won won tun ma gba a ma se engagement na so from there gbogbo owo ti won ri yen ni won fi n lo si school ti won de fi n train around up leni opolopo ti di graduate ti won de je pe ilu yi na ni o help won debe so ejo kini mo tun le se fun ejo e ma binu ke to ba wa lu ilu yen mo gbo nisin pe e ma ko awon eyan nilu mo ko awon eyan lu te ba wa fe ko awa ti a ma busy bi online se eyan na ma se ni online ni ati bere but awon eyan ni pe ka hold on to so that ki page wa won sa ni ka hold on so that a fe bere ta ba ti ma bere a fe bere latori do re mi fun gbogbo eyin to je pe se fe ma dara po mo wa so that ke na le ni anfani lati le omo yin na le lu mo se gbe yan to n lulu je out so opolopo yan graduate ni won to won de fi feed family won to won de n wa okay ejo eda e ba da ko page yin en nisin up balayo tv ni up balayo tv ejo kawon yan ke ba wa subscribe e ma click lori link yen up balayo tv up balayo tv more blessing okay okay ejo e fa won ti wa nilu yen je ko gbo so ta ba ni ka se ba yen normally ni time sugbon se ri ilu yi ohun ni orin orin na ni ilu ti olorin ba korin boyo ko te korin o se mori anugba o olorun mo dupe pe mori anugba o tori kin se gbogbo eniyan lori anugba laye ode ni opolopo onilu ma lu ilu ti o ba orin yen mu ohun ti orin yen so fun wa ni ilu ma tele sugbon le lu o se mori anugba orin ope ohun ni won ko fun wa ilu ope lo ye ki a lu si sugbon lode oni opolopo oto ni nkan ti won ma lu si but a lu jo ni ti gbogbo eyan ma jo si sugbon opolopo eyan understand sugbon awon to ba understand won ma mo pe ko lo ba yen iru ton ba ko ru orin yen pe o se mori anugba o olorun a to ba jaye tori pe mori anugba o eni for sunday emi na mura wa ilu mejo ni mo ko wa le ni atomile merin a de gbe code na si so da ka fi yan olorun logo eri pe awon apala bi merin lo yanu church lekan yen tori asiko ye la wa sugbon ton ba ko ru orin ope ba yen ilu ope la ma lu si eyan le lu bia bi ele lu so wa lu redeem
redeem to ba like wa compose ti e na normal redeem wa kon fi gbe jade ba yen ni won it everything ti gbo pa cautionist yen ba wa nbe iwo na o ma wa okay so o se ri niyan oju ba yen lo e je ma binu to ba di ose to nbo a ma wa lati wa soro lori e ju ba yen lo because won pon wale awa na pon yin le gbo apon le ara gbo wa o de ni baje so oga mi ti fe play fun won ti fe pe mi pa because I'm a very playing six e segun thank you.